ẹ jẹ́ ká ṣe Gantt chart báyìí ní Excel ní ìṣẹ́jú méjì. Ẹ wò ó sìn, a ní table yìí, ẹni tó ní gbogbo task tá fẹ́ ṣe, project lead, start date, end date, a wá fẹ́ ṣe Gantt chart fún, a fẹ́ fi máa monitor progress. A lè kọ́kọ́ calculate duration, ìyẹn ni pé ọjọ́ mélòó ló máa gbà wá. Láti calculate ọjọ́, a lè kàn sọ pé ó yá end date minus start date. Tá a bá ṣe yẹn náà, ó máa fún wa ní nǹkan tá a fẹ́ minus start date, á fún wa, ẹ rí pé 34 days ló fún mi. Ṣùgbọ́n táwa ò bá fẹ́ ka bóyá weekends mọ́, a lè lo net, ẹ máa wò ó sìn, net work days international sìn. Ó béèrè pé kí ni start date mi rèé, comma, kí ni end date mi rèé. Eléyìí fún mi láyè láti lè sọ weekend mi. Ẹ̀rí sìn pé ó ń béèrè pé ṣé Saturday Sunday ni, àmú 1. Tó bá yẹ pé àwa bóyá Dubai sìn tó jẹ́ Friday Saturday ni, ìyẹn la máa mú. Tó bá yẹ Sunday alone la fẹ́ kọ́ fi ṣe bí holiday, a fẹ́ kà mọ́ yẹjọ́ project, ṣùgbọ́n jẹ́ ká mú 1 títí Saturday Sunday. Ẹ rí pé ọjọ́ yẹn ò pé 30 something mọ́, ó ti yọ àwọn weekends kúrò bẹ́ẹ̀, so 25. Àá fà wálẹ̀ fáwọn tó kù, ìṣìyẹn ti kọ́kọ́ dúró ná. A wá fẹ́ ṣe Gantt chart nsìn, ẹ jẹ́ ká wo bá ṣe máa ṣe. Láti ṣe Gantt chart mi, mo kọ́kọ́ fẹ́ lọ ṣe pé ó yá start date mi nsìn, mo wá mú, mo lọ síbi insert, mo lọ lo chart eléyìí tó jẹ́ pé ẹ rí bar chart torí báyìí, mo mú. Ẹ rí pé ó ti kọ́kọ́ bá mi gbé eléyìí wá. Ṣùgbọ́n èyí tó gbé wá yìí fún start date nìkan ni, iṣẹ́ ò tí tán síbẹ̀. Màá right click lé lórí, màá sọ pé select data. Select data yẹn mo fẹ́ mú àwọn bòmíì náà tí mo fẹ́ kó fi kún chart yẹn. Tí bá sọ pé add, mo fẹ́ add pé bóyá iye ọjọ́ tó máa gbà wá. Ẹ rí, mo fẹ́ kí yẹn jẹ́ series. Ẹ wo, series ni mo fẹ́ kó jẹ́. So mo yọ kúrò, mo wá select duration mi fún series, mo ṣe OK. Ẹ rí pé yẹn ti dúró. Ó tún kọ apá kejì bí báyìí, ìyẹn ń fi hàn mí pé àwọn task yẹn ó ṣe ní 1, 2, 3, ṣùgbọ́n èmi fẹ́ kó kọ task ta ní gangan síbẹ̀. So màá edit ẹ̀, màá sọ pé label mi o, àwọn kan tí kò fi ṣe label yẹn rèé. OK. Ṣé rí pé mo wá mú OK, ṣé rí pé ó ti ń jọra wọn bọ̀. Ṣùgbọ́n a nílò àwọn títí blue yìí torí ó ń kàn sọ bẹ̀rẹ̀ fún wa ni. A nílò èyí tó máa sọ iye ọjọ́ tó dẹ̀ máa gbé síbi date yẹn. Ṣé rí gbogbo àwọn eléyìí yẹn, màá right click lé lórí. Màá lọ sí format data series. Kí ni mo fẹ́ ṣe níbẹ̀ yẹn ni pé mo fẹ́ sọ pé àwọn color tó wà níbí báyìí mo fẹ́ yọ kúrò bẹ́ẹ̀. So fill color, mo lè sọ pé no fill color. Ṣé rí pé ó ti yọ gbogbo yẹn kúrò bẹ́ẹ̀. Ṣé rí pé ó ti kọ́kọ́ yọ gbogbo yẹn kúrò bẹ́ẹ̀. Ṣé rí pé ó ti yọ. Kí ló tún kù tá tún fẹ́ ṣe sí? A nílò eléyìí bẹ́ẹ̀ mọ́ àbí? Kí ni mo fẹ́ ṣe yẹn? Mo fẹ́ yọ kúrò àbí? Mo lè yọ kúrò. Ṣé rí pé ó daṣẹ́ rú, ṣùgbọ́n mi ní yọ. But kí ni mo fẹ́ ṣe láti lè kọ́kọ́ gbé eléyìí kúrò bẹ́ẹ̀? Kí n tún tó ṣe yẹn, ẹ jẹ́ ká wá àwọn task yẹn. Ẹ rí pé ó gbé wọn láti ìsàlẹ̀ wá sókè ni, kò ń ṣe látòkè wá sálẹ̀. Kí la máa ṣe sí yẹn? Mo ti select ẹ̀ níbí báyìí. Màá wá síbi format axis yẹn náà. Àwọn format axis yẹn náà ni mo fẹ́ ṣe o. So axis option mi, màá sọ pé categories in reverse order. Ṣé rí pé ó ti gbé OK, mi ti gbé in reverse order. Ṣé rí pé ó ti reverse ẹ̀ bẹ́ẹ̀. Research ti wá sókè, ó ti ṣe gbogbo ẹ̀ dáadáa bẹ́ẹ̀. Ṣé rí. Kí ló wá kù tí mo fẹ́ ṣe síbi àwọn gap tó gbé síbí báyìí o? Ọgbọ́n wo la lè dá sí tó fi jẹ́ pé àwọn chart yẹn máa bẹ̀rẹ̀ níbí báyìí? Ẹ jẹ́ ká lọ wo date tó fi bẹ̀rẹ̀ 15th March ni. Ẹ jẹ́ kí n wá kọ síbí báyìí pé 15 March 2024 ló fi bẹ̀rẹ̀ àbí? Mo wá fẹ́ convert ẹ̀ sí regular number. Mo fẹ́ convert ẹ̀ sí regular number pé kó má jẹ́ pé date ìyẹn. Nǹkan tí mo fẹ́ fi ṣe máa rí sí yìí o. Mo yọ decimal number. OK. Ṣé rí pé ó ti gbé sí number. Tí n bá wá copy ẹ̀ sìn, kí n wá padà síbi tí àwọn date wà níbí báyìí. Àwọn nǹkan tí mò ń ṣe o. Níbi format axis yẹn, mo wá fẹ́ sọ pé minimum date mi kó jẹ́, ẹ mọ̀ pé number start date wà rèé, mo wá paste ẹ̀ síbí báyìí. Ṣé rí kí mo ti paste ẹ̀? Tí bá tiẹ̀ click kúrò nínú ẹ̀ lásán báyìí pé mo ti ṣe tán o, kí n dápa, kí n click kúrò nínú ẹ̀, ó máa gbé wá síwájú báyìí fún mi. Ṣé rí pé ó ti gbé síwájú báyìí fún mi? Tí n bá dẹ̀ wá fẹ́ chart mi dáadáa nsìn, ṣé rí pé a ti ní Gantt chart wa nìyẹn.